Happy birthday to Princess Caroline Bukola Peter. Happy birthday to you, Princess Caroline. Princess Bukola Peters kí ó dàgbà kí ó pẹ́ láyé. This will not be the last celebration on earth. Ìgbà ọdún bí ọdún kan ni ó máa jẹ́ fún ẹ. Happy birthday to you, Princess Caroline. Princess Bukola Peters kí ó dàgbà kí ó pẹ́ láyé. This will not be the last celebration on earth. Ìgbà ọdún bí ọdún kan ni ó máa jẹ́ fún ẹ. Happy birthday to you, Princess Caroline. Princess Bukola Peters kí ó dàgbà kí ó pẹ́ láyé. This will not be the last celebration on earth. Ìgbà ọdún bí ọdún kan ni ó máa jẹ́ fún ẹ. Happy birthday to you, Princess Caroline. Princess Bukola Peters kí ó dàgbà kí ó pẹ́ láyé. This will not be the last celebration on earth. Ìgbà ọdún bí ọdún kan ni ó máa jẹ́ fún ẹ. Òkìkí mo gbé taná dànù mo gbé tuntun dé. Akọrin ọba táyé endorse ṣàlórin tiwa. Kò sí lérè òrò nínú igbó níbi kásáré. Kò sẹ́ranko tó rẹwà tẹ́gbìn nínú igbó mọ́. Tó bá jẹ́ torí ẹ má dààmú jìnnà Òkìkí nẹ́kẹ́ sí. Ìlú àjọwà àkọ́kọ́ níyàn lálọ́ lóníṣẹ́. Lọ́dọ̀ àfijú hairdresser tọ́lọ́wọ́n bá kẹ́. Lọ́dọ̀ Princess Caroline Bukola Peters náà ni ó. Happy November 8 ṣáà ni ó. Ọjọ́ ìbí ẹ kò pẹ́ láyé kò tún sọ́pọ̀ ọdún láyé. Ìgbà ọdún bí ọdún kan ni ó máa jẹ́. Happy birthday to you, Princess Caroline. Princess Bukola Peters kí ó dàgbà kí ó pẹ́ láyé. This will not be the last celebration on earth. Ìgbà ọdún bí ọdún kan ni ó máa jẹ́ fún ẹ. Bẹ̀dá bá wà láyé Caroline ó yẹ kó máa dúpẹ́. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ṣẹ́ o tílẹ̀ ti fi mu. Ọ̀pọ̀ ìjì ló ti jà o tó ti dominú àgbọ̀nù. Ṣé gbogbo àwọn tọ́jọ́ bí lọ́jọ́ kan náà ń bẹ láyé? Ọ̀pọ̀ ti kú ọ̀pọ̀ ti sọnù ọ̀pọ̀ gbọ̀rùn lọ. Ọ̀pọ̀ ń bẹ láyé bí aláìsí tí ẹ tọpẹ́. Àánú lórí gbà ọ́ Caroline òyìnbó hairdresser o tọ́lọ́wọ́n bá kẹ́. Iléeṣẹ́ Caroline wà ní ìlú Èkó sẹ́. Ó wà lọ́ṣun ó wà ní South Africa ó wà ní London. Kò sí country tó máa dé ọ́ tó ní bá wọn bẹ́ ọ́. Àfijú hairdresser tó wà talented ní ẹsẹ̀. Adéwálé Peter ló ní kí ẹ pé wá pẹ́ láyé. Samuel Peter Daniel Peter o wọ́n ní kí ẹ dáadáa. Long life and prosperity kò ní já ṣe mọ́. Happy birthday to you, Princess Caroline. Princess Bukola Peters kí ó dàgbà kí ó pẹ́ láyé. This will not be the last celebration on earth. Ìgbà ọdún bí ọdún kan ni ó máa jẹ́ fún ẹ. Princess Bukola jẹ́ kí ẹ délé bàbá ẹ. Ṣé wo lọ máa jọwọ́ àkókò nílùú bàbá ẹ? Ilé o ọmọ ọlá ọmọ ẹlẹ́wà ọmọ òtù ọgọ́tì ọmọ tó kó bọmọ kan ṣáájà. Ọmọ òtílé wọlé ọmọ àtẹnu kérébé mọ́mí. Ọmọ àkùkọ ńlá àbìdí yàgàyàgà. Àkùkọ ńlá kọ ètùjọ́ mìíràn ó kọ. Ọmọ abilẹ̀kẹ̀ ọrùn ò jíwọ́jíwọ́. Ǹlẹ́ ọmọ oníṣùwò rógúnrodò. Ẹ̀lẹ́ ọmọ amúṣùpá rókò iná. Ọmọdé orí jíwọ́jíwọ́ ò nílé bàbá ẹ. Tí n bá ní kí n má kí ẹ lọ Bukola ilẹ̀ aṣúwò. Àtúmọ̀ bá mi níbi long life and prosperity kò ní já ṣe mọ́. Happy birthday to you, Princess Caroline. Princess Bukola Peters kí ó dàgbà kí ó pẹ́ láyé. This will not be the last celebration on earth. Ìgbà ọdún bí ọdún kan ni ó máa jẹ́ fún ẹ. This will not be the last celebration on earth. Ìgbà ọdún bí ọdún kan ni ó máa jẹ́ fún ẹ. Lágbára Ọlọ́run ọba o wá sọ́pọ̀ ẹ láyé. Ìgbà ọdún bí ọdún kan ni ó máa jẹ́ fún ẹ. Adéwálé Peter ló ní kí ẹ pé wá pẹ́ láyé. Ìgbà ọdún bí ọdún kan ni ó máa jẹ́ fún ẹ. Long life and prosperity. Ìgbà ọdún bí ọdún kan ni ó máa jẹ́ fún ẹ. Òkìkí Ànábì Muhammadu Rasulullah ọmọ àwọn ẹni Ọlọ́run ọba kún fọyọkún.